A kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire ẹ ǹlẹ́ ńlé. Lónìí ohun tí a mú wá fún yín ni aṣọ wíwọ̀ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n aṣọ tí a ń fi hàn yín lónìí ni búbù, agbádá ni Yorùbá ń pè é. Òun la fi hàn yín lórírúurú yìí. Gbogbo àwọn agbádá tẹ́ rí lórí fọ́nrán yìí, oríṣiríṣi aṣọ ni wọ́n fi rán. Àwọn tó ń faṣọ òkè rán wà ńbẹ̀, èyí tí wọ́n fàǹkàrà rán wà ńbẹ̀, èyí tí wọ́n fi mikado silk rán wà ńbẹ̀, èyí tí wọ́n fi chiffon rán wà ńbẹ̀, èyí tí wọ́n fi organza, organdie tí wọ́n fi rán ó wà ńbẹ̀ lónírúurú. Èyí tí wọ́n fàdìrẹ gan rán ó wà ńbẹ̀ lónírúurú. Damask gan ò gbẹ́yìn, lace náà ò gbẹ́yìn. Ẹ wá jẹ́ ká máa wò ó lọ́lọ́kan òjọ̀kan, ká wá máa aṣọ tá a máa fi ra rán búbù ní ọdún 2025 láti múra dáadáa lọ sóde gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Ẹ máa wò ó ní kọ̀ọ̀kan. Ẹ má wàá gbàgbé kẹ́ bá wa nífẹ̀ẹ́ fọ́nrán yìí, kẹ́ bá wa pín káàkiri, kẹ́ bá wa subscribe sórí channel yìí ká lè máa mú wá lọ́lọ́kan òjọ̀kan lórí TikTok wa náà, kẹ́ follow wa. A wá gbóríyìn fún gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ribiribi tá a fi ń rí kinní wò, látorí àwọn tí wọ́n rán aṣọ yìí, lórí àwọn ayàwòrán tí wọ́n yà á, lórí àwọn arẹwà obìnrin tí wọ́n wọ aṣọ náà, àwọn tó ń model fún aṣọ náà. A gbóríyìn fún gbogbo wọn, àtàwọn tí wọ́n ti kọ́kọ́ fi sórí ayélujára káwa náà tó rí ká tó bá yín tó pọ̀ báyìí. A gbóríyìn fún gbogbo wọn, gbogbo náà ní credit lórí iṣẹ́ yìí. Ó ní ẹ máa wò lọ lọ́kọ̀ọ̀kan èjèèjì, ẹ máa wò lọ ní wọ́ọ́rọ́wọ́. Bẹ́ẹ̀ bá wò ó débí, ó túmọ̀ sí pé ẹ gbádùn àwọn aṣọ tẹ́ ń wò yìí ni. Ẹ má wàá gbàgbé kẹ́ darapọ̀ mọ́ wa, kẹ́ bá wa pín fọ́nrán yìí, kẹ́ sì jẹ́ ká mọ nǹkan tẹ́ bá fẹ́ ká tún ṣe sí i. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, ojú ìwòran yóò ní fọ́, kò sì ní wò bàìbàì. Mo lérò pé ẹ ti rí àwọn agbádá yìí lóríṣiríṣi, èyí tí wọ́n wọ̀ ní àwọ̀délẹ̀, èyí tí wọ́n wọ̀ sórí ṣòkòtò, èyí tí wọ́n wọ̀ lórí skẹ́ẹ̀tì, èyí tí wọ́n wọ̀ lórí gown lónírúurú. Kò ní jù báyìí lọ lónìí o. Ẹ túbọ̀ máa darapọ̀ mọ́ wa. Ohun tẹ́ bá fẹ́, irú aṣọ tẹ́ bá fẹ́ ká mú wá, irú nǹkan àṣà Yorùbá tẹ́ bá fẹ́ ká mú wá, ẹ comment, a máa gbé gbogbo ẹ̀ wá fún yín. Ó dìgbà kan náà, ire lójú owó rí, ire lójú wa ó máa rí o. Ó dìgbà láyọ̀ láyọ̀ là á máa pàdé lórí fọ́nrán mìíràn.